nítorí pàtí Sunday Igboho tó fi lẹ̀ ni pé àwọn tó jẹ́ àgbààgbà tí wọ́n lẹ́nu tó jẹ́ ọba ni wọ́n kóra wọn jọ pọ̀ tí wọ́n lámìlaka ní ilẹ̀ Yorùbá wọ́n kóra wọn jọ pọ̀ and they spoke with him and then wọ́n dẹ̀ fọwọ́ sọ̀yà fún. I think the same thing should happen to the issue of Kano if torí pé ẹnu wọn ò kò ní South East now lọ́wọ́lọ́wọ́ báyìí kápẹ́nu náà bá kò ní I think Kano should have gotten a reprieve too tẹ́ pé wọ́n lè handle ẹ̀ pé ya mo fi lé yín lọ́wọ́ fẹ́ni tí bá ṣẹlẹ̀ ẹ̀yin àgbààgbà tí máa hold responsible rẹ̀ so I will beseech some of these Obas and Igwes àbí mi ìmọ̀ bá ti máa ń pè wọ́n South East come together too so that all these agitations will stop àwọn èèyàn ló ń díyà ẹ̀ jù so come together àwọn tó bá jẹ́ ESN kankan tó bá fẹ́ dàgbò orúkọ mọ̀ pé wọ́n á mú wọn wọ́n á dẹ̀ dín pẹ̀lú wọn decisively and Kanu should also speak out to pay look on promise to pay there will be no more violence and it will no more encourage people to go against the law that is all it takes but the moment don't know they come out to pay báyìí ni o báyìí ni ká ṣe o and àwọn àgbààgbà yẹn you see there's a lot of betrayers in Southeast a lot of betrayers why some people want him out some doesn't want him out a lot of people in the Southeast now fẹ́ kí Kanu jáde who àwọn tó jẹ́ movers and shakers even in the Southeast and that is why the guy is still languishing where he is now so why tí wọ́n ti fi Igboho lẹ́ni sìn I think they should also look at the direction of Kanu too no matter what he has done and no matter the kind of cases and against it if àwọn èèyàn bá lè dúró pé ẹ fi lé wa lọ́wọ́ tó náà dẹ̀ lè sọ̀rọ̀ àlàáfíà I don't see any reason why Kanu too should not be released but my fear is the people in the Southeast are not united they are not united in ensuring pé àwọn tó jẹ́ èèyàn wọn gan bẹ̀rẹ̀ gan náà tako release it and that is the problem Kanu also have and Kanu also should not be too arrogant in his attitude too violent in his speech but èmi náà happy by let's free Kanu too let people come together in Southeast and let him be. gọ́ọ̀mẹ̀ntì tó lọ gọ́ọ̀mẹ̀ntì President Muhammadu Buhari kò fara mọ́ agitation gọ́ọ̀mẹ̀ntì Buhari kò fara mọ́ pé kẹ́ mọ́ fi ààyè gba àwọn other tribe ní gbogbo ibi tí wọ́n bá fẹ́ wà kódà wọ́n bá fẹ́ gba lẹ́yìn wọ́n bá jókòó nù lẹ́yìn wọ́n bá lẹ́yìn jáde kó nù lé ìjọba Buhari fara mọ́ ìjọba Buhari fààyè gba rúgà ọlọ́ọ̀ni ò fààyè gbà gbogbo ọ̀nà tí ìlú ò fi dàrú níjọba Buhari fara mọ́ náà lápá bíi ẹ lè dédé mọ da màálù bọ̀ wá síbi kẹ́dẹ̀ẹ́dẹ́nu oko bàbá ẹlòmíì kẹ́dẹ̀ mọ jẹ̀gẹ́jẹ̀ nǹkan ẹ̀kẹ́ mọ́ pé it's no man's land lápá bíi bàbá kálukú mọ ibi tílẹ̀ wọn wà nínú ẹbí wọn. olóyè Sunday Igboho ara àwọn nǹkan tó bí nínú ni pé ẹ ṣe yẹn nìkan ẹ tún dáyà jẹ àwọn èèyàn tẹ́ bá nu oko ẹ ń lù wọn ẹ ń ṣàwọn obìnrin wọn báṣabàṣa gbogbo nǹkan tó bí wọn nínú ẹ̀ tó fi dé pé ẹ wá àṣà ní lajú wá sílẹ̀ kó ní kojú wa fọ́ we are Yorùbás àwọn ilé ò lè mọ wá dùn kòkò mọ́ wa ń bì ń ló fa ọkùnrin tó jẹ́ ọ̀rẹ́ àwọn terrorist àti Boko Haram Gumi tó fi wá síbì bó jẹ́ ṣe pé DSS ti wọ́nà ẹ̀sìn àti Chief of Army Defence gbogbo wọn ti wọ́nà ẹ̀ báyìí ìyẹn Gumi ń ló fa tó ṣe wá síbi tó ní mò ń dé Igboho mọ̀ pé Igboho tiẹ̀ jù báyìí lọ tó ń sọ all manner of things lẹ́rú ṣe bá àwọn èèyàn jó ní gbangba tí wọ́n ní Gumi wá sí UI pé Gumi ló wá yẹ kẹ́gbà lálejò kò ní tàn rẹ́rí so nǹkan tó ṣe agitation ó ń jà ó ń gbèjà tribe ẹ̀ ó ń gbèjà Yorùbá pé ẹ lè wá kẹwàá ṣe wá lọ́ṣẹ́ kò ń dẹ̀ ṣe pé bóyá nǹkan tó ṣe ó kọjá nǹkan tí ò yẹ kó ṣe you see ó wò ó pé lọ́dọ̀ wa à lè lọ sọ́dọ̀ yín bẹ́ẹ̀ kápá wa náà lọ àwa mọ̀ bọ̀dọ̀ yín jẹ́ we can't do that so ẹ mọ́ bọ̀dọ̀ wa jẹ́ àgbà yín láàyè ẹ lè wá síbi kẹtajà yín the Igbos are here wọ́n ń tajà wọn other tribes are here wọ́n ń tajà wọn wọ́n dẹ̀ ní ẹnikẹ́ni lára ṣùgbọ́n tó pé lẹ́yìn ó wá síbi tẹ́ fẹ́ mọ̀ ṣe ni pé sádà yìnbọn pààyàn who are you but ìjọba Buhari fàyè gbà because Fúlàní làwọn náà kì í ṣàkọ́kọ́ tí Buhari ó fàyè gbà rú nǹkan bẹ́ẹ̀ wọ́n ti wá bá bàbá Lamadéṣínà náà bíi pé àwọn èèyàn yìí ń pa àwọn èèyàn tí Lam náà dẹ̀ sọ pé báwọn èèyàn rẹ bá pa àwọn èèyàn mi àwọn èèyàn tèmi náà wọ́n pa àwọn èèyàn tiẹ̀ mi ti dàrú ńjọ́ yẹn mi ti dàrú ńjọ́ yẹn you understand so wọ́n jọ halẹ̀ mọ́ra wọn ni ṣùgbọ́n kò ní lè halẹ̀ mọ́ gọ́vnọ̀ tó rọ̀ pé sitting governor ni ẹ mọ̀ pé àwọn dẹ̀ ni president West Africa Fúlàní mi mọ̀ bóyá wọ́n ti yẹn lòmíì ìṣẹ́bóyá Gumi wọ́n fẹ́ yẹn síbẹ̀ báyìí bọ́n nǹkan tó yẹ pé bàbá Buhari ní gbà yẹn so ọwọ́ táwọn Fúlàní gbé ń gbà yẹn ìgbà yẹn ìbọ̀dọ̀ dárúkọ Fúlàní mo ṣe dárúkọ yìí wọ́n sọ fún mi pé mò ń sọ̀rọ̀ nípa ẹlẹ́yàmẹ̀yà but we all know pé Fúlàní ló ń fọmẹ́ntì trouble káàkiri gbogbo àgbáyé nígbà yẹn àwọn ni wọ́n rí i pé láti inú desert tó ìdókun bàbá àwọn ló fáwọn you understand náà ṣe ń sọ̀rọ̀ rúgà kó tó pé àwọn èèyàn dìde sí Professor Yomi Ọ̀ṣínbàjò pé kí ní òní lè work
in ló fa jàlá in ló fa ìgbóhùnsáfẹ́fẹ́ lórí Malami àti the late governor Londo state. So nǹkan tó ń ṣe nìyẹn o, wọ́n dìde ni o, irú bí Kẹ́nsàrò wíwá ṣe dìde ńgbà tiẹ̀ làwọn náà dìde o, ipe òkè nǹkan tó ṣe pé lọ́dọ̀ wa ń bí oníbàwà ṣe ń ṣe o, all this ìní bàbá Buhari ni wọ́n mú wọn sí ni wọ́n lé wọn kó lù sí làwọn kan lọ yìnbọn nílé máa yí lóru tí wọ́n láwọn rí mùsùn àwọn rí nǹkan kan tí ò dẹ́sẹ́ni tó lè yìnbọn bẹ́ẹ̀ sọdọ̀ pàwọ́ àtàwọn alápá bíi ẹ̀rú mọ́ ń bá wa ojo ni wá tí ò bá rí bẹ́ẹ̀ gómìnà Ondo State tó ń lọ mọ́ bẹ̀bẹ̀ ń Kánò pé mọ́ bínú àwọn tán pa tó dẹ̀ kọ́ rẹ́ àwọn ọmọ ìyá lọ́rùn wọn kò sáyé irú yẹn mọ́ sìn sí ẹ̀ tí ẹ̀rí ibi tá à ń lọ lẹ́yìn 2027 ọkàn ti ń balẹ̀ nítorí ibi tá à ń lọ ọ̀nù mi dùn à ń padà sí First Republic nígbò báyà wọn mọ̀ ṣàlàyé rẹ̀ fún wa. ìbéèrè tí obìnrin ní pé ta ni Sunday Igboho ṣe Fúlàní ló ṣe. ṣé Fúlàní. Embassy ti ṣe Fúlàní ti ṣe Buhari. Sunday Igboho's agitation ó yàtọ̀ sí ti Kano's agitation. yàtọ̀. Let's be factual. Sori mo ní orí ọ̀fẹ́ láti lọ sí Ìgàngàn kọ́ni Ìgàngàn. Ìgbà yẹn à ń ṣe biometrics àwọn Fúlàní kan ṣe make kan ṣe wàrà kankan bẹ́ẹ̀ kan kọ́ kìíní síbẹ̀. So under the last dispensation Ajimobi's time, so we went there for this biometrics. So palace bàbá yẹn ni àwa dé sí. No, they are very hospitable. Àwọn experiences tí mo rí bẹ́ẹ̀ ó change mind mi. A wà ní ààfin ẹjọ́ kan tá a jókòó ni àwọn ọlọ́pàá mú àwọn méjì dé. Wọ́n mú Fúlàní kan àti Yorùbá yẹn náà mú dé. Bàbá yẹn wá pa àwọn ọlọ́pàá yẹn orí wọn bá wọn sọ̀rọ̀ ó ṣe gbẹ. Bàbá yẹn ló dájọ́ Yorùbá. Pé ìwọ kí ni ìwọ sọ pé ó ṣẹlẹ̀ sí oko tiẹ̀. Wọ́n á sọ fún ọba yẹn kí lórúkọ ẹ̀ Abubakar àbí kí ní ti àgbórúkọ ẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ náà wà ń bẹ̀ nígbà gẹ̀ẹ́jọ́ tàn wí. Ó ní ó wọ inú oko tèmi ó jẹ oko tèmi àwọn mọ̀lú wo ti bá gbó tèmi jẹ́ ìyẹn Yorùbá yẹn ló sọ bẹ́ẹ̀ ní bàbá yẹn wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ọba yẹn ọba tó lé lọ yẹn Sálísù àbí kí lórúkọ ẹ̀ wọ́n wá bẹ̀rẹ̀ lọ́wọ́ Haúsá yẹn àbí Fúlàní yẹn pé kí ni wọ́n ní ó ṣẹlẹ̀ ó ní irọ́ ni eléyìí pamọ́ èmi kò dé oko rẹ̀ àwọn mọ̀lú ni ó wọ oko tèmi kò dé oko rẹ̀ rẹ̀ imagine wọ́n sọ pé dáa kan fún ní 5,000 bí nǹkan náà ní kan fún ní àwọn ọlọ́pàá tán wá náà wọ́n ti bá wọn sọ̀rọ̀ àwọn yẹn ti lọ they couldn't do anything bàbá yẹn ló ń dájọ́ Yorùbá nílẹ̀ Yorùbá and the man was helpless and I was there looking torí sọ pé èmi ọmọ tí ò níyà kìdégbò ọ̀tọ̀ ní tá a bá lọ so I took my time láti wá wò pé this is a complete injustice ibẹ̀ náà ni wàhálà yẹn ti ṣẹlẹ̀ tí Sunday Igboho lọ. Are you getting it? And Fúlàní ló ṣe agitation tiẹ̀ báyẹn ni pé kí ló dé tẹ̀ ń fìyà jẹ àwọn tó nílẹ̀ kí ló dé tẹ̀ ń pa wọ́n kí ló dé tẹ̀ ń gbalẹ̀ wọn that was what he did pé wọ́n fẹ́ lọ gbìjà wọn. Are you getting what I'm saying? And he went there. It's different from afẹ́ secede. No difference pé àwọn ti Kánú pé afẹ́ Biafra ni wà á ṣe mọ́. Are you getting it? Ó yá ẹ máa pa ọlọ́pàá ẹ máa pa gbogbo ẹ̀. You know what happened in the southeast? Killing of the police, killing of NINEC officials by some of these CSM boys. So those are some of these. There are two different things, but nonetheless, I think Sunday Igboho, whether we like it or not, we had to pass through a kind of a government to where any decent voice to what you want from a yami or ma kojú ọ̀rọ̀ sí ni. Anything tí Fúlàní bá ṣe wọ́n ṣe láṣegbé. You've seen it several times. Ọ̀dọ̀ àmọ́ wá látòkè ni. They are killing people nígbà tó ń pa àyàn náà tó ń pa àyàn gbọ́ nígbà tó ń pa màálù ni bàbá lọ visit wọn náà wà náà but tó ń pa àwọn èèyàn you never went there. So ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣẹ̀ nìyẹn you see because he took the laws into his own hands too. You see no matter you can be right and wrong o you can do what is right at the same time wrong in your execution. Olófin jẹ́ pé olódodo máa ń jìyà bí ọ̀daràn gbà mí because olódodo tí yóò ṣe nǹkan tó jẹ́ pé kò ṣe lọ́nà tó yẹ kó ṣe á jìyà bí ọ̀daràn olófin ní ká máa jìyà bí ọ̀daràn tàbí bí olè so nǹkan tó ń ṣe nìyẹn and at the end of the day he suffered for it look at the way tí wọ́n fi ṣe ọmọ tó ń pè ní in the Gestapo way ní wọ́n fi bombard ilé ẹ̀ tó yẹ pé he was ransacked some people are killed but not the rest and he eventually he escaped are you getting what I'm saying at the end of the day kò sí pé this is the real thing tó ṣe ju pé abábọ̀ nílẹ̀ abábọ̀ ní kinní kan. But ìgbà tí reprieve today I say it again ẹ̀jẹ̀ ó kárí ẹ̀jẹ̀ ó dọ́dọ̀ Kanu náà n tó lè mú peace wá sílùú ènìyàn onípe ní spirit of reconciliation and forgiveness ṣètìlẹ́gẹ́ ó máa ń ṣẹlẹ̀ èmi ò sọ fún yín pé akẹ́yẹ ẹlẹ́ṣẹ̀ máa jìyà ẹ̀ṣẹ̀ o if somebody is found guilty of any ẹ̀ṣẹ̀ ṣe I understand tí mo sọ sí mi ò ní kó má jìyà o but at least when one thing is done for one we should look at the other two that's just my take this morning.
àmì ò sọ pé kẹ́ repentant Boko Haram kan mo sọ sí o I'm not talking about repentant Boko Haram o àwọn ní kíní kan àwọn agitate for anything o I'm not talking about the ISWAP o I'm not talking about Fulani herdsmen o who are ravaging and killing people and burning villages o that's not what I'm talking about o but these two people have certain agitations that we have in mind the process may be wrong you understand but when one is released let the other go. ibi tí honourable speaker lọ yẹn ibẹ̀ náà ló ń bá fún mi débi ìbéèrè mi tí máa fi kún báyìí àti lọ àti dé. ẹ̀yin wo lẹ lọ tẹ dé. bàbá wa Sunday Igboho. ọjọ́ sọ ọmọ mi ọmọ ọmọ tó ní àti lọ àti dé. wọ́n ti dé. ẹ rí ẹ̀kọ́ wípé ẹni tó kú ni tiẹ̀ gbé kú nínú ìṣẹ̀lẹ̀ nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ atmosphere ó kálukú wọ́n dunnú wọ́n show happiness àwọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ nílé Sunday Igboho ńkọ́ kò síbi kankan tí wọ́n ti sọ fún wa pé bóyá kankan báyìí fáwọn mọ̀lẹ́bí wọn compensation àbí nǹkan kan torí ẹ mọ̀ pé bọ́dọ̀ ṣe ní báyìí wọ́n bẹ̀bẹ̀ tí wọ́n fi gbà wọ́n padà ní kò sí tí yóò jẹ́ ti àwọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ lórí tó ṣẹlẹ̀ ńbẹ̀ kò sí compensation kódà gbàngbà kan kóòtù gan wà kan tó sọ wípé ó yẹ kí wọn ó lè sanwó kan fún Sunday Igboho ìdájọ́ kan wà ńbẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ kan ní ìlú yẹn kan lè sanwó kan fún Sunday Igboho tí gbogbo yẹn ṣe béèrè wọn báyìí. ó ṣe béèrè ṣùgbọ́n jẹ́ nǹkan kan ṣe báyìí oríṣi ikú méjì ló wà àwọn kan wà tó bá kú they are matter are you getting me wọ́n kú lórí àwọn òdodo kan society ò ní gbàgbé irú wọn láéláé are you getting me irú wọn wà a ní nínú àwọn ẹ̀sìn a dẹ̀ ní láwùjọ tó ṣe pé they die for a cause irú ẹ̀ wà even bí wọn ò compensate bọ́n àṣẹ ní other thing society ò ní gbàgbé nǹkan táwọn yẹn fi lọ́lẹ̀ tó mú ikú wọn dé. ẹ̀yin ló ṣe é béèrè nígbà tán ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀bẹ̀ kí wọ́n kọ́ fi wọlé bàbá wọn padà. mo ń bọ̀ wá sórí ti bíbéèrè yẹn mo ń ṣàlàyé pé irú méjì tó wà nù. ìkejì ni pé ẹlòmíì kan kú for Sara sake fún àpẹẹrẹ àwọn tó máa ń tẹ̀lé olóṣèlú lẹ́yìn tí wọ́n wà nù bọ́ọ̀sì tí wọ́n lè tí wọ́n yọ àdáyé mo sọ fún wọn bí iṣẹ́ ìgbà yẹn mo wà ní NECO 2003 lẹ́ni yẹn wá 2002-2003 ó wá gba result NECO àwọn jọ ń sọ̀rọ̀ òṣèlú mo ṣe rántí bọ̀bọ̀ yẹn mo wá ní àbóló Ọlọ́sùn làwọn ń lọ báyìí mo ní kí ló dé ó wá dárúkọ ẹnìkan tó fẹ́ lọ ṣiṣẹ́ fún ó wá jẹ́ ni mímọ̀ mi ẹnìyẹn fẹ́ ṣe gọ́vnọ̀ ó rò bí ẹnìyẹn fẹ́ ṣe gọ́vnọ̀ ẹnìyẹn náà ti ń kó yàn jọ wá ní ọ̀dọ̀ lágbájá gan la ń lọ báyìí mo ní kí ni tiyín níbẹ̀ kí ni àwọn position tẹ́ fẹ́ dì mú gbogbo mind tèmi tí mo fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé bíi principal factor kan lẹ́yìn ẹnìkan tó fẹ́ contest fún gọ́vnọ̀ àwọn onítọ́ọ̀gì lóhùn ní kódà ó bá ṣí aṣọ sókè mo ní ẹ pàṣọ yẹn dé sá ẹ pàṣọ yẹn dé ló bá da kíní bo aṣọ yẹn ní àtọ́ọ̀gì ló mu ní tí wọ́n ṣe sọ fún mi nìyẹn o lábẹ́ igi ní NECO ló bá sọ mi jọ wọ́n ní ẹ má bínú o bẹ́ẹ̀ bá lọ bẹ́ẹ̀ tẹ́ ẹ bá kú kí ló ó láwọn kú nù irú àwọn kú tí mo sọ nù Sàrà nù ó lọ ọmọkùnrin lè yá òbéèrè àwọn ti lọ ti ẹnu wọ́n ti gẹ́tẹ̀ sí àwọn tán kú yẹn tí wọ́n pa nílé olóyè Sunday Igboho ni wọ́n mọ value àwọn yẹn sí àwọn ni wọ́n compensate family wọn tí Ọlọ́run bá ní kí burú jìde bóyá àwọn tọmọ wọn school ni àwọn ni wọ́n ṣe látọ̀ ọ̀dọ̀ ìjọba tí Sunday Igboho ẹ rí i pé ìgbà tán lọ dájọ́ njọ́ ni wọ́n ní pé kí federal government compensate wọn ìyẹn yàtọ̀ o bóyá lára proceed yẹn o àwọn ni irú ẹni tá a sọ ó dùn mí pé mi mọ orúkọ ẹni tó kú àwọn mo mọ̀ pé àwọn kan kú gbà mí mọ orúkọ wọn báwo ni wọ́n ṣe jẹ́ sí society you understand so olórí ogun lógun máa ń dojúkọ olórí ogun náà ni mo ń gbádùn olórí ogun ni Sunday Igboho òun ni mo lérò pé kóòtù sọ pé kan compensate kì í sáwọn àwọn yẹn lọ́dọ̀ ti gbogbo Nàìjíríà apart from ilẹ̀ Yorùbá you understand lọ́dọ̀ Nàìjíríà yòókù tá a bá yọ south west kúrò Sàrà làwọn ò pè lọ́dọ̀ Yorùbá làwọn àti àwọn ọmọ wa dẹ̀ lélẹ̀ yìí o so but olóyè Sunday Igboho náà pé kí ni mo lè ṣe fún family wọn and what we are saying gan àmọ̀ pé àwọn ti render help fún àwọn family ẹ̀ nìyẹn.